I want you to be prepared. Because God wants to do something for you right now. And that's which heaven is about to do. Anytime water comes from heaven, it will not miss the ground. The hand of God belongs to you. I was about saying that you guys should see it. Sit. Joko. Ever saw someone with a blue yellow? Told you, I saw you about to say to a boy, I want to see what's on Joko. Sit. Or Russian, my uncle, so no one by. I'm going to say the word of authority right now. At the fair day, I go meta. We're about to get to theory. Akoko ti ase ma rin lele. And this is the time the authority works. Mo duro ni waju alatunse ayanmo. I am standing in front of the reformer of destiny. Eni to to tun ayan me se. The one that can reform your destiny. O ma tun ayan me se. He's going to reform your destiny tonight. Ko mo le sami nikan ni jegbon. Ma je ki otutu ko tun mu ami won le. Let this code affect your amen. Iye lo ma lewu die. That will be so much dangerous. Poki gbogbo awa ko Olorun ta wa laarin wa be. Reach all the calls of God here. Ah, mo ki baba wa Pastor Sesan Oluwa Sanmowo se mo gba. Olubamowo awon ton ko ko dada. Ekwiti baba wa oluba mowo e ka haleluya baba. Praise the Lord. Hallelujah. Okay baba wa Pastor Abidemi ti won tun je mo gaji ilu Olofa baba e ka haleluya bi te ba wa san. Praise the loving God. Hallelujah. Moki gbogbo awon baba baobe awon gbogbo idili ogun dipe. I greet all families of Ogundipe. E ka haleluya bi te wa. Hallelujah. E se awon baba nbe bi awon momo nbe bi awon fathers nbe bi your mothers here. We have the ibi ti Olorun wa wa ibi to da ni. Can see this place is good. E wo ife gbogbo awon ara Olofa mo kiyin te wa ninu pade adua yi. Everyone in this prayer. Adua yin o gba. Amen. All these villages have to stand up to us. Moki woli alagbadele ti Olorun se lutan yo dara fun yin o. Which are professionally well with you. Moki gbogbo eyin akorin wa ati eyin instrumentalist e ni se lasan. Moki ya efa. Omi efa. Moki o. Amen. E ma ko sinu ore ofe. Amen. Back on I celebrate my wonderful husband, my boss. I want to be by Eka Hallelujah, sir. Hallelujah. We celebrate you, I celebrate you too. I greet everyone online. And this is what I'm hearing concerning you. You are coming to share a testimony on this matter. Because you're not going to do it in vain. This is a shade. You should not do it in vain. Olorun lo pa omi ati ina sinu apata. God have to put water and fire in the rock. Aye kan o de ri die. And no one knows the source. Ti o yanju oro re re agbara wa mo diri ti ma yanju oro. Gbogbo agbara ogun to le owo ori oke wa. All the power of battle that has sent you to this mountain. Ti o fi wa mo pe ologun ni o. That they knows that you are in battle. Mo gbe owo igbagbo soke. Lift up the hand of faith. Ogun na o ma wole lori. But you come down this morning. Olorun fe fi aye ewo ati awon omo re se nkan kan. God want to do something with the life of you and your children. Isaiah wi pe. Book of Isaiah says. Ase mi ati awon omo mi. Myself and my children. Fun ise mi ati fun ise ija. We are made for signs and wonders. Iyen ni wi pe ise ni tan ye kan da duro. Meaning that you are unstoppable. Awon to do odun asise la won se. Those people that stop you have made a great mistake. Ti o fi lo deru ise bayewo. To try such work. Won fe ki ogun Olorun ko le han lara re. They want the glory of God to show in you. Egbo
Listening to the word of God in my mouth. And anytime the so-called thing of the spirit come out to work, that word that will come out of me to you, it's much work, that work the Holy Spirit has sent me. That God and will make way for you. After your prayer, Iyanu lokan, miracle will come. Mali adua bi meji fun e. I will give about 2 prayer points. But I want you to know something sure. Eyin ti eye se gori oke fun ta koko. Those that are coming to this mountain for the first time. E wori oke te gun wa idaada. Look at this mountain, you have come to very well. So that you tell everyone here also. All the church that has come here from the town knows. And those that are just joining us should know this. The people online knows this. If you are destroying the life of one other person, do not come here. If you are standing informed that the other person's life should be destroyed, do not come to this mountain. If you come to this mountain, I'm talking about the rock you can carry on your own. This is about the smallest we have here. The angel of this mountain will place them on you. Do not come to delay prayer. Do not be among the group of people that have come to test the power of God. What is here is more than you. And it's more than every one of us here. Know that you settle some things at home before coming. You have to tell them again. If you are backbiting, any other person's child, any house, go and check your load very well. Do not come to this mountain. If you are this person that you backbite someone behind, husband and wife, it is with you. You've done it. That child that was sacked, it was as a result of you. Do not come to this place to pray. Check your life. Check yourself. So who shall stand in front of him? Who shall stand in front of him? That has a clean eye. That is what Once you do not have a clean heart and reject your evil ways, we have to take you with people to the mountain. You are just like all this mixed multitude that are joining with the children of Israel. It is dangerous. Danger of God will not come on you. There's so much easier that Satan should run after you. And it should be good for you to run to God. God should run after you. If God should run after you, it can be settled forever among all those children. There's one prophet among them, and it's part of the prophets of this. And it's going to be the one that is going to have grown. Among them, I've seen him already. A prophet that is going to be of great. It's part of those people that have even have to praise this man. Rise up. Let this school take a lesson. Please do not cover yourself with clothes. You can only cover your head. Please pray, fathers. Let us pray online too.
And this is the first prayer point. Every disgracing battle on my children. Mothers, please pray. And I was seated there praying. First of all, the Lord says to me, the first prayer point you should give to them is this. Every battle that disgrace parents on their children. It's not only thing that disgrace parents. There are some things that should happen to the life of a child. You disgrace the parents. You disgrace the father. He has a number of years a child must stay in the house of the parents. Probably male or female. If a child is more than 30 years, he's still in his parents' house. The battle has taken them. 30 years. Should have come out. Even male or female. You are still sharing room. It's a bad battle. What do one done on Janino? You still have to cook inside the house. I'm 30 years. 30 years of age. Oh no, to nabo. He's still giving them plates. It's a bad battery. One better perfect your one jalaro. They want to give money for you. I'm 30 years. Now don't show you can say to me not for me to do. You drop my own too. Oh good burukuni. Bad battery. At the age of 30 years, like 30, probably male or female, you're able to stand on your own. Even if your parents did not check it out, and the younger ones did not ask you, you should be able to stand on your own. Come on, 30 years, you're much in your own. 30 years. Oh, it's a battle. Come on, 30 years. You're not my 30 year old person should not know the wife. Oh, I hear you still need to money. That your life is meaningless. I hear you about need to my 30 years. You take what you have. She have a wife already by 30. Egbe, what's okay? Lift up your hands. Man, you go to two or more boys. Do not feel this cold. Let you talk about telephone. Talk about the fabric. See that I can't come up by the rosy. Cover your hair very well. Let you cook banana then. Shake your body. Eyin ti omo kere egbale fun omo yin o. Pray for your children. Awa aya ta mo pe nbe lara wa e je soro. Mothers that you know we have it in us, let us talk. Egbe owo mejeji soke. Lift up those two hands. Oluwa. God. Ogun adoju ti obi lori o. Every disgracing battle on my children. That life says you will battle my children. Every disgracing battle in me like a child. Do not play, please. If you let this code arrest you, this time, it was just coming from that side. It's a time of authority. Make sure, pick something out of your life. Jacob ono back gali wo jakadi. This is the time Jacob have to fight with the angel. Esi akoko to rogbo. It's not this is true. Sugbon o ba wo jakadi. You have to fight with it. Ba ogun aye wo jakadi. Fight with your life in this time. Bi ogun e mejeji soke. Lift up your two hands. Ari wo ruko Jesus. Shout in the name of Jesus. Ekpe agbe mi mo tele. Call the name of God. Ogun adoju to mo. Ogun adoju to bi. Every disgracing battle. Ninu aye. In my life, the life of my children, the Holy Spirit, yes, this is my prayer.
Some people have mouths. And the word will stay where they will keep mouths. This is a disgracing battle. I want us to pray. Lord, this night, save me from every battle that wants to disgrace me. Lord, I want my children. I want you to pray very well. Anyone that is saying I'm not the one that is praying. Any battle backing the child is backing the parents. Because there is nothing you want to get in the stoppage of your children. There is nothing you want to get in the stoppage of the life of your children. Only for them to make you to be sad. Want you to pray. Those that are holding pictures or those that are not. Lord, tonight. What is all the makeup for? Say, my life is still yet unbalanced here. Morati eni kan ni odun kan. I remember someone in here. Mo sumo mi dada. So much close to me. O kan pe mi lodun kan ni. A person called me that year. Who ni prophetess? Prophetess. Mo ni mi o fe gba letter ki mo se chairman ni bi wedding mo. I did not want to receive letter to be chairman in a wedding again. Who ni daddy mi ki lo de? Said why? Mo ni kini dunu awon. So what is my joy? Mo ni nigba ta won ba pari program tan ni bi tan ti lo se chairman fun wedding. By the end of the program where was the chairman? Mo ni a pele ise o ta mo se dada. Like very soon we are coming to celebrate with you too, sir. Because he knows he has all these women children. Later, everyone they have been doing chairman the wedding. You have to ask them. Isa. Yes, sir. It's all God helped. What is happening? Both men and female, none as husband or wife. Oh, what's going on? Before the war, I've been lifted up your two hands. Before they ask you what's wrong with you, in the name of Jesus. Amen. Anytime the world is asking someone, and this is a battle that everyone knows, might not be able to ask that child. Sorry, but I want to ask this, what's wrong with this child? What's wrong with her or him? We are still praying. It's a battle already. Of not deceive us. Before the word means before they ask him, I hope everything is going on well. Amen. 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 This code is just bringing you down. Lift all those two ends. This next month, it's going to be powerful. I see people so much till that place. We are seeing people bringing the correct mic to testimony. We are seeing people bringing the mic to testimony. We put microphone on another phone. See, I'm waiting to one candy at by yet you watch there. That people online will share testimony. You are envelope, can you be a tiny bit? I see myself bringing out some envelopes. The little slip I had. God is so much powerful. About 3 minutes to 12, I have to wake up. And who has this envelope? Said these people receive us. Amen. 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 Every disgracing battle of my children. Every battle that disgraces them. Holy Spirit, before the day, this battle be destroyed. Those born blessing that day, Holy Spirit, destroy them.
Jesus. The church. In church. Must say, Lord, okay. Do not do it here on the mountain.
Imoni ko mo si. Ki ma se lori o. Mo so fa ni te nbe bi losan. I said it to people in the area after. Ti wa ilu eran ko ni o. It's a place for. Lei gba ta ti ku ola ba gbogbo bi ayran gbe ni ko na gbo. Amen. Iwo na si se eti ti en bo lu e gan ko ti to. Mo fe ke je agbadua. I want us to pray. Oluwa. Oluwa. Agbara okoko. Power of darkness. Toni gbe oju kan na ni ki do si to na. That it should be in one same position. Agbara okoko to ni. Emi okoko to sise idaduro oju kan na fun. The spirit of darkness stopping me. Oluwa ba mi ro ojo ina. Leri agbara ti emi okoko na. This power and this spirit of darkness. Oya so di adura be. Rabbi say gbadura. Jesu Oluwa wa. Amen. Oni kogun wa pada ti ologun lo. Kogun wa pada ti ologun lo. Aye ti bo wa o ko fogun mo. Meji meji. Kogun wa pada. Awe wa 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 wa. Ki ko ya gbe. Kogun wa I want you to be prepared. For sleeping now is a great battle. When David was about going to the battle, Saul had to take his armor. He was about to go. The Lord of God said, you can't go. He's in the same position. All he saw had to go. He can't go. All because his armor is on him. And if the armor is with you, yes, ma'am. Once you have your armor with you, there is nowhere you can go. Your life remains the same. Because that which you want to fight is in David. But that power that is in him will not make the power that want to fight in him. Does not make him to move forward. Everyone should pray. Oh. Every armor. Amen. Amen.
you. Please prepare all fathers along this side. God has to call us on something tonight. As of the day we have been here, you have been calling us on each. Look at all these small children. You can stand in prayer. If someone is going down now, meaning you are using yourself, you are affecting yourself. If you are not seeing the hand of God, he did not see you. God, can't you come to say, I can see this sweater? Where are you? You are seated somewhere. I have to lay down somewhere. Please let that sleep, let it remove. That power that has been in Saul before, that has not been doing anything. And when your man said he wants to go, you have to give him the power. Himself, his life has been destroyed. One of those people whose lives have been destroyed. I want to destroy my life. One of those people whose children's lives have been destroyed. I want to destroy the life of my children. There are some people, the life of their children must have been destroyed. And they will face someone else. And they want to destroy the life of their own children too. I forbid. I reject. The life of Saul has been destroyed. The power in him, why can't you use him to overcome Goliath? David has to come a new glory. Said, come and take this cloth of delay. Come and take this cloth of stoppage. Come and take the cloth, as I am not victorious. Come and take this cloth too. As I am disgraced in the front of everyone, come and take it too. I have to give to him. When David saw it, says, please, come and take your clothes. Given this battle of battle, is a disgrace cloth. It's a cloth that makes your life to be destroyed. I'm not wearing. You have to off it. And his life after off in it was unstoppable. Everywhere, everyone cannot go, you have to move God. Everyone lift up your hands. What is the armor battle with me? Each family has their own armor. Mine is different, yours is different. But the power of God remains there to save that armor from you. Everyone that is not sleeping on stand, everyone online, pray very well. First of all, Lord said it to me. Every armor of battle of darkness that they are saying to stop the destiny of my children, that is to stab my destiny. Lift up your eyes to the one that can save you. Say, God of Holy Spirit, this night before the day, remove this sword from there. Remove this armor of darkness. Remove this armor of darkness. Every power of witches, every power of fire, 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 every power of fire
This does not need any. Lift up your hands. If you have faith in the power above, we make sure your voice is increasing. There are some bandits that they have used to tie people to the same point. That you cannot leave this point. But I am assuring you, in front of the one I stand, for the spirit of God, lift up your two hands. He wants to release 44 people. Everyone looking for God for child. Probably here or online. Be prepared. That battle in you that makes them to call you a barrel. That bandage that makes you to see money and you don't see anything to do with it. That bandage is about to be released. That battle that has been brought down and been done by the darkness people. Have to use the authority of fake prophet to bound. That one woman have to use her own private part to sin. Be prepared. Be prepared. Where two women have to fight. That battle that you have to use to fight. Because you place curse on them. That woman should be prepared here. There's someone here. Yourself and someone as fine. And you are placing curse on your child. And this time you have brought your children to bondage. You better be prepared. Come forward, your authority will touch you. That woman is here. Yourself and that person had a fight. You are placing curse on your children. Let her think deeply. You want to release those children tonight. If you use that stubbornness, do not pick anyone as rich.
nítorí ọ tó fi máa já. The children will see you with their guns ready. Nítorí pé ìjà lọ́jà tó fi kó àwọn ọmọ yẹn wọnú. Because it was as a result of that fight. Bẹ́ẹ̀ni, múra dada. They prepared. Gbogbo ẹ̀yẹ gbé ọwọ́ méjèèjì sókè. Everyone lift up their two hands. Ẹ jẹ́ kí á lọ gbàdúrà. Let us go and pray. Olúwa. Pray. Ìdètàyé sọ pé ò ní já. Every bandit that people say will not be released. Ìdètàyé sọ pé ò ní já. Every bandit that people say it will not be released. Tí òkùnkùn sọ pé ò ní já. Every bandit that doctor say it will not be released. Ìdètàyé sọ pé kò ní. Every bandit that wizard says it will not be released. Ariwo ẹ̀mí tó ń jẹ́ ẹ̀mí mọ́. Shout to Holy Spirit. Ẹ pariwo ẹ̀mí mímọ́. Shout to Holy Spirit. Ẹ̀mí wá já ìbẹ̀yẹ. Come and beg this bandit. Pàdé àdúrà yìí. In this prayer. Ẹ̀yẹ ariwo àdúrà. The bandage has been broken, then we should be free. Ìdí ẹ máa já. Múra dada. Be prepared. Kí wọ́n ní kò ṣe? Kí múra dada. Mo fẹ́ kó jẹ́ lọ gbàdúrà. I want us to go and pray. Olúwa. Lord. Ó dídí ẹrù òkùnkùn. The complete load of darkness. Táyé gbélé ọmọ mi lórí, táyé gbélé mi lórí. That the world has placed on me and my children. Sẹ́ni ẹnu ọmọ ọ̀nájà nílẹ̀ ní aṣálẹ̀. Go and market where you not bring forth any good thing. Wà á máa gbá orí ẹ̀. You be shaking your head. Wà á máa nílẹ̀ mímí mọ́ lóru òní. Holy Spirit tonight. Yẹ ẹ̀rọ ayé kú olórí. Remove all loads of the world. Bí wọ́n bá gbẹ́rù ìrìnà táwa ní kó máa lọ sí aṣálẹ̀. They should place a load on someone and tell them to go to a bad land. Gbogbo tó kọ́ yìí sí tó wá ṣe láyé ni ó máa ṣe. Everything against what he has come to the water and the prison. Gbogbo tí ọmọ jẹun tí ó lòdì sí ayọ̀. Once they be eating, it will be something against their destiny. Ẹ pariwo orúkọ Jésù. Shout the name of Jesus. Ẹ̀rù ayẹyẹ ẹ̀mí mi máa gbé lórí ìgbìmọ̀. That load Holy Spirit is there. Lórí mi, lórí àwọn ọmọ mi. Ẹ̀mí yẹn na children. Ẹ̀mí mi mọ́ o. Holy Spirit. Ó yá gbé ẹ̀rù yẹn, ó yá àdúrà. This prayer. Mother should be doing just. Say it, you can say I'm taking it. You can say I'm taking it. Sorry, what do you need? If you lose yourself, I'm on fire. You be taking yourself. You shut this prayer point. Lord, the wilderness my children has been sent to. The north of wilderness. Come out. Come out. In the wilderness of darkness. In the wilderness of today do good. In the wilderness of today is going. Our future, our destiny has been set. I makes you to trouble. My destiny. The fate of my children. Come out. It's not here but today. Come out. I'm going to go to the hospital.
Are you praying? You're about to share the grace. Ale. Tonight. Ale ta fe yin Olorun. Tonight they want to praise God. Agbadura na ke se pe anigbara. It's not like we are not going to pray at all. Sugbon a fe yin Olorun lale. We want to praise God tonight. A tepe yin lale. We give him praise. A tepe pe yin. We give him praise. Everyone looking up to God for child. Your angel said you should be prepared. Every sign that makes them to say that delay is about to come out of you. You want to receive a new one. Listen to this word of authority. Every power that makes your children to spread in the wilderness. Every power that says you should be looking for glory around. What is this in the wilderness? And what is that power? I have mothers that can lift up their hands and send you to your children. Let us pray. Door. That they do not open for glory child. You want it to open for your children. You want it to open for yourself. Be prepared. Man met me on Facebook not quite long. It's all glory to God. Through this ministry when it started, we have to move to the countries. I'm talking about 20 years ago. So he's not looking at me, is it me or not me? After the program, you have to pick my number and call. Said, are you mommy this person? Said, yes, I'm the one. Said, I've been looking at it. This is the person talking to you. When you do take us to Monte at Ojo, when you do half Monte of Vigil in your house, when you take us to Monte at Agbala, said, I'm the one talking. Said, Duatunde. Said, yes. Everyone saying you should have glory in life. That is saying you should just fight. Before 72 hours. Listen to this. Everyone saying you should give back to glory child. But you suffer like someone that not give back. Before 72 hours. Such person. Want to take back the glory clothes for our children. We want to tell our children to go and use glory. Everyone before leading this prayer, please pray this prayer point. One of my hands has dropped in water, and I believe in the hand of God. Do you believe? I don't need to mention him. Just tell God. The child that mommy possibility is talking about, God look for it everywhere she is. That hand that you use to look for us in the water. That child that has come to mama possibility's heart, God look for it. We believe in this world. Everywhere she is, God release her. Oh, yeah, my God.
And this is the second prayer point. Satan is about coming with something to the world. In about this last week, in Lebanon, he has a number of people that died. Second day, they said a market has to burn in Dubai. Country, one other country. Lord, let there be peace in this country. Lord, please. We are joining everyone that is joining me. Hear our voice in this country. We are hearing this presently. Coronavirus is increasing. Coronavirus. Yeah, there is a lockdown coming. I mean very soon. Hearing something. We're about going for another 4 weeks. So it's increasing in America. Lift up your voice. We beg God and answer. God hear us. The Lord is in pain. Let there be peace. Lord, we beg. Lord, we beg. Lord, we beg. When are they just kneeling down? So that I can never see us. We beg you, Lord. We beg you, Lord. We use that bell. We use the crown. Is the blood coming out from the side to beg you? Olorun je ka lafia wa laye. Sanu aye. Sanu awa eyan re. Sanu awa eyan re. Sanu awa eyan re. Olorun sanu wa. E ma so Olorun abi oni. Say God we plead. Olorun je ko abi oni. We plead. Olorun wa bebe ni. We plead. Je ka lafia wa laye. E ma bi Olorun abi oni. God we plead. Foju anu wo wa o. E ma ba bebe ni o. Let us rise up. Only God can save us. Should come out of sin. Sin is so much. Social media. O jamo kwen kan kan labe orun. Abi ngba baba 70 years to ba mu opa re ti ba fi da omo odun meji omo odun meta omo odun marun laamu. Saye buruku ko. Won so kan laipe nigba ti baba to ba fun omo loyun. Abi orun le kan na won de wa ti ye fi sele. Nigba nikan ba wo susususu to ba nbe ori eyan. Ti nko fun eyan ti nko je. To
ọjà kan bá wà tí ẹni ọjà bíi tẹ́tí ń ta páàtì ara èèyàn tí ń lọ rà bí ìgbà tí èèyàn bá lọ gé ẹran lọ́jà yàtọ̀ fún páàtì ẹ̀fín sanwó wọn ó ṣe lọ́bẹ̀ ní gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ tí ó jẹun láti wọ́n bù lórí ẹ̀bà bù lórí àmàlà nínú orin ayé ta wà ló ń léde ta wà àbí ẹ wá lọ́lọ́ ń bínú àwọn ọlọ́run gbà wá o kọ́ gbà wá ní o kó sì yí àwọ èèyàn náà àwọ èèyàn kò yí apadà. Ayé ẹjọ́ àjẹ́ nìkan ní dààmú ayé èèyàn gan ti ń dèèyàn èèyàn sí èèyàn gan ti ń dààmú ayé nìsín ẹjẹ́ ti ń jẹja sanra. Onígbà tẹ́ ẹ bá kọ ọ̀nà búburú yín sílẹ̀ tẹ́ ẹ bá ké pè mí èmi ó gbọ́ à ń ké pè àkọ̀nà búburú rẹ̀. Àwa ni kọ́ dáhùn àbúgbò àwa ni onígbà tẹ́ ẹ bá kọ ọ̀nà búburú yín lẹ̀ bá a ṣe wà lórí òkè tá ń gbàdúrà àìmọye ẹlòmí ọlọ́lọ́mọ táwọn mi ń dánwò bò mí lábẹ́ òrùn iná sí ni ibi wọ́n ti fodidi ẹgbẹ́ yìí odidi ẹgbẹ́ èèyàn lélẹ̀ tí wọ́n sì mọ dún bígbà tí ẹ bá dún ẹran. Àbí ní ìsẹ̀wá àwọn ọ̀sẹ̀ ti bọ̀ ní ìsìn sọ́jẹ̀ tí o méjì àtúnrí mi lórí sọ́ṣíà lórí fesibúùkù tó fìgbà wípé wọ́n lọ àrẹ́sì ọkùnrin kan wọ́n lọ àrẹ́sì ẹnìkan wọ́n gbé èèyàn kan wọ́n ṣe kínní kan wọ́n ṣe nǹkan kan máa wọ̀ lọ. Ìgbà tí ẹ ń ṣe kínní láyé kan ìná náà wọ́n ti ṣe burúkú kọ́lọ́ kó ṣàánú fún wa kó gbà wá ẹ já gbàdúrà fún ọmọ wa ká máa lọ tó fọ bíbó èmi ò kó ti tó bá ń wo ẹja sáré gbàdúrà fún ọmọ wa bọ́yáyáyá ó ní ilẹ̀ ń mọ́ lọ ọlọ́run mi sọ̀rọ̀ mi dayọ̀ ilẹ̀ ń mọ́ lọ wíbẹ̀ ilẹ̀ ń mọ́ lọ ọlọ́run mi sọ̀rọ̀ mi dayọ̀ ilẹ̀ ń mọ́ lọ ilẹ̀ ń mọ́ lọ ilẹ̀ ń mọ́ lọ ọlọ́run mi sọ̀rọ̀ mi dayọ̀ ilẹ̀ ń mọ́ lọ ilẹ̀ ń mọ́. Déédéé ìgbà tí Jacob wọ́jà kadì gan láwa ẹ̀. And this is the time that Jacob. Ọlọ́run ilẹ̀ máa lọ. Lord, the day is about to come. Parí ọ̀rọ̀ mi síbi tí wọ́n ti lẹ́rìí. You see it in my life to where I'm going to have to die. Ibi tí ọ̀rọ̀ mi ó ti di ẹ̀rí ni kò rẹ̀ sí. Ibi tí ọ̀rọ̀ àwọn ọmọ mi ó ti di ẹ̀rí ni kò rẹ̀ sí. Oyè sọ́jà. Níbi tí ọ̀rọ̀ mi ó ti dẹ̀rí. Níbi tí ọ̀rọ̀ mi ó ti dẹ̀rí.
only want to break authority in your life. Ama ni lati akoko ilu. From this minute. Aye mi o se dadu o. My life is unstoppable. Mo kuro laarin awon te dadu o. I'm coming out of some people who are stopping. Ebe bere si ni tan si bi ogo. I am moving to glory. Ebe nlo si bi ogo mi. I am moving to my glory. Awon omo mi nlo si bi ogo. I am moving to my glory. Aye mi o se dadu. My life is unstoppable. Aye omo mi o se dadu. I have achieved success. Oya ma soro asebe. In the name of Jesus. Aha. Oya ma wi ma wi ma wi. Before they can congratulate someone, they have to congratulate that person in spirit. Any head that did not congratulate in the spirit, they can't congratulate it. Your life has something to do with the spirit. Every sign of similar. God must congratulate me. In this month of August. Ki odun 2020 o to pari for the end of this year 2020. Memo. Holy Spirit. Shake aye ki mi pe mo ku ori. Yes, the Lord, congratulate me. You can please please of goodness. Let's the world congratulate this month of August. In the name of Jesus. Lord, before the end of this year 2020, let me have cause to be celebrated. In the name of Jesus. Lord, the spirit of goodness came to me. Igbese to kan ti aye mi o fi yanju. Next step for my life to be settled. Eme mi mo ran mi lowo lati gbe. Holy Spirit, help me to take this. Igbese to kan ti aye mi o fi yanju. Onilo igbese. You need a step. Number 2. The second thing. O gbodo ba enikan pade. You must meet someone. By the time your life meets some certain people, what that which you are doing is going to be meaningful. Some people have glory truly. Ṣugbọn nigba ti o ba awon kan pade, by the time they did not meet some people, o dabi eni pe ko logo. It is like they did not have glory. I don't know if it's on this mountain. Wipe o da keyan pade awon to nilo re abi. Ju wipe ko ju pe keyan wa pade awon en to nilo eyan. Awon to ba nilo eyan yen mo se use and drop. Asiko ti en ba nilo won mo sare tele. Won baba ya ba ti lo tan. To kan ni pe won gbe call e mo. Ma ti lo tan. E ba ni pe ti AMP e ba lo so fun pe kene kan Mr. Kene kan bere yin. Ma wori mo ti emi na ri miss call e. Mi da lo ni. Sugbon je to ba tun nilo re. Awon ni bori e lo wa buru bo lo wa. So mi ni pe mo si pe si pe. O pe PC ni bori family kan. Ah, it's family. Eh, ba wo ni gbogbo nkan. So wa okay. Jo mo ma fe ri eni. I want to see you. So le sare lodo mi nsin. You quickly come to me. Jo tori Olorun mo fe ri eni. Please, I want to see you. Now you show my wife. I will. What's it? Oh, my bro. Come up, bro. Yeah, I'm on post, sir. I'm coming. What's it? I'm coming. You're about to be on the show, sir. But don't pay me to more remiss Korea. I was busy. Jọ tori Olorun ba binu mo wa mo am meeting kan to lagbara la se lowo ngba na jọ mo fe ko ba mi se nkan ini. I want you to do this for me. Yo ba tun ranse o so ba tun ti lo tan to dump ah mi se use and drop loruko Jesus.
ṣùgbọ́n níjọ́ tó bá pàdé ẹni tó nílò ẹni tí ẹ gangan. Anytime he meets the person that needs him. Ẹni yẹn náà wà á wò pé ẹni tí mo fẹ́ máa gé nìkan ìta rẹ̀. It's something I want to stab someone something from. Jèmi náà kọ́kọ́ tó ṣe ná. Let me reform him. Ẹni tí mo fẹ́ máa gé nìkan lára yìí. Someone I want to tap this thing from. Jèmi náà wo ibi tó kù sí. Let me check where it is. Fọ́kàn rí ó fi lè balẹ̀. So that it has to be at peace. Láti jẹ́ kó máa wúlò fún mi. To be useful for me. Àwa máa kẹ́. And be taken care of. Irú èyàn tó ní lónìí. And that's what the person you are. Gbọ́n mo na ọwọ́ síwájú. I stretch my hand to you. Mo na ọwọ́ sí ọ. I stretch my hand to you. Bílẹ̀ àárọ̀ ìbá ti mọ. By the time the day breaks. Lọ bá wọn pàdé. Lọ bá wọn pàdé. I meet them. Lọ bá wọn pàdé. I meet them. The reason why I pray. Ma le yan mo fe mi ofero. I need important personnel. Kese pe yo re ti mo ni bo se po to loni. Not the number of friends. Kese ye yin tin be lenu lo se pataki. Not the number of teeth. Bo se wo wo ye egbe yo kan ti mo ni. Just one that I have a sign. To ba ni o mu je fi gi oje wo. Just let me use it to bite you. Mo be lowo ya kan le kan mo ni a se kin kan je yin bi be ni kilo se lapa yi. Bite you there. Mo ba bu erin. Not to smile. Mo ni gba tan wa keke. When I was small. Mo la wa tan ti awon na ba nja. My sister will fight you. Agbara anti awon wa ka won. So she was unable to. Eyo ya ge won je. She have to bite. Lati gba oju eyin ya ode. O de apa re si nbembe. And to se pa na pa na. Very big. Eh ha. Ara ba se baba. Be eyan meji lo ba ni eyan meta lo ba ni. It is two, three people. Je oje eyan to mo ye. Let them be people that appreciate you. Wa se ko jo Regina. Wọ́n máa ń sọ lójú ayé gan fẹ́ fake mọ́. Inú yẹn nìkan ni àgbáyé lèmi ṣe ra fake viewers. Bẹ́ẹ̀ ni èmi bá wọn rà. Tọ́rọ̀ tó ń wò mí àwọn èèyàn mo fẹ́ kan ń wò mí. I want important people to watch me. Kò sí nǹkan tó ní ṣe pẹ̀lú pé iye kan báyìí ló wò mí. Kí mo ní yẹn ṣe? I don't need it. A ní èèyàn márùn-ún tó wò mí. Five people that watch me. Ayé nínú ayé mi pé èèyàn márùn-ún wò mí. Oh, you see it in me that five people watch me. Èèyàn kú tó wò mí káyé nínú ayé mi pé èèyàn wò mí. 135. 135 èèyàn ni wọ́n. Those 135 they are fake. They are not fake. Mi ò nílò fake kí n ṣẹ̀ṣẹ̀ máa lọ sanwó fún blogger fún mi ní fake viewers mi ò nídìí ẹ̀. Kọ́ wa jẹ́ 1,002, 1,000 kìíní kan mi ò nídìí ẹ̀. I don't need it. 130 kìíní èèyàn ni wọ́n. They are important people. Ìtò onílò láyé nu. And that is what you need. Ọ́ pàdé wọn. Amen. Bọ́lá máa pàdé wọn. Amen. Bọ́lá máa pàdé wọn. Amen. And after saying everything, they should not cry. Angels among people. 24 hours. Where are they?
I know how to do. Ori kan ni mo ma se eyin kerubu le lori ye ma se olorun to lati je ki ra nu da ba ni ko lohun oke oya mo like orin ye mo ma se mi o ma se olorun to lati ko yi je ki ra nu ba mo ma se ati wa ti awon omo re oya ke lo ri anu ba ti koko sina lo si bi kan ti mo pe lori oke kolon to dari mi wa bi lati aro ilo bi o mo bi ti o ti sina de tele sugbo ibi ti a seto ayan mo ogun e fun loruko Jesu olorun mi ti mo nke gbe o ya ko dari ese re lona ti majemu ti mu eniyan de ibi simi ogo awon nkan kan de to ba debe o mo pe le ba ojo ori e mo bo afia se ati iperan mi si oni gbogbo eyin ti e nbe ni kan ni ati awa ta wa nebi ase ati majemu o ma gbe de ile ogo e mi o mo nto ti bo sonu olowo olohun to ro mi se wi pe ko to pe ojo metadilogun nkan to bo sonu ye o ya lo ri re pada anu ti lo fi mo pe o se lohun anu ye loni oju ero ni olori lori oke ati kaaki agbaye egboro ti jade lowo lowo lenu mi yi oni ki so fun wi pe idono ti eyan ri lori omo ti fi mo pe ibi mo gbe ohun o ye lo ri ale ma lagbara tonight will be powerful ale ni yo so nti osu ti nbo ma wu tonight we see what next month eba wo lo su to lo apo to bayi if you look at it next month last month emi fi do loju pe ni osu to nbo I'm showing you next month awo eyan ma duro si gbogbo bi people will stay there mo ti ri ni ti o sele ni I've seen it this what is going to happen iwo to de wa bi atoto wa nikan ni agbaye osu here ma ni wi pe a ma fi aye testimony le osu ni ori pe o ma mu eri wa sori okun bi eni kan ba le fi ilu Eko sile if someone can leave Lagos ara code of ambela wa ara abijan bela re wa of code of war among us yes won wa laarin wa yeah among us eni kan mo ti dan mo olohun pa wo won tutu so Nigeria sa wo ta we wa tutu be Olorun mo sanu wa Nigeria yi. O bi help us. Gbogbo Oluwa lenu mi. Ni osu September. In this month of September. Olorun ba le se wi pe owo ra boss fa to de ra laarin osu kan. If God can promise us that we buy us. Ko to su kan be ni. To si se. And he can do it. Eri ye le mi wa gbe ba o. That testimony. Ni osu to ko ma jeri. A fi odidi odun bi meji la fi drive ori oke bi ta wa tele a rojutu e do not see anywhere abi bo ni yefa a ri ojutu re ki lo awa de sa se se so ru me beri laarin odidi odun meji a rojutu e a dede ibi laarin osu meji a de ri apere wi pe looto o ti duro nbi dia
Olorun ori oke ko yanju oro. Amen. Amen. Agege a ma concrete die. Ina ma wa ni ibeye ni osu to nbo. Amen. Ina ma wa ni owo beye. Amen. Egbo. Gbogbo ori to nbo to gbo mi. Eni o ba ni wi pe ohun o ne gbo ohun o ne gba ki won ki o wi pe oku orire. Olorun iwo la gbe oju soke si. Iru eliyan be je ki ni oga mo. Amen. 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 E ba nko. Oda. E ko wa. Okay. E ma ko bo. Ok, eso ma bi la ngba na. Eyi wa le le leta ayo. Leta ayo. La ko le mi lowo yi. Loruko Jesu, oye gba leta ayo. Ẹyin tẹ wa bi ate yin tẹ wa ni kan ni agbaye leta ayo lele o ye gba. Amen. Igba leta ayo. Amen. Igba leta ayo. Amen. Iyanu lo sele laye mi o a se jade lara Jesu mi o aye mi ko bi o ta se re so be a se jade lara Jesu mi o iyanu lo sele laye mi o a se jade lára Jésù mi o, ayé mi ò rí bí ọ̀tá ṣe rọ. Ẹgbẹ́ lẹ́tà yọ yín. Ẹgbẹ́ lẹ́tà yọ yín. Ẹgbẹ́ lẹ́tà yọ yín. Iye ẹ̀fẹ̀ gba microphone lọ, ẹ gbé sí mi lẹ́nu. Ṣé ẹ ti gbà? Microphone si lowo ka lo gbe microphone fun e ma fi gba mi lowo mo gbe omo le gbogbo omo le mi lowo o ye gba omo. Iya Debora o ya gba omo. Jesu ami. Ami. Iya Yomide o ya gba omo. Ami. Jesu ami. Iya Matthew o ya gba omo re. Ami Jesu. Ami Jesu. Iya Olamepo si o ya gba omo re. Ami Jesu. Ami. Thank you.
Iya abeji iwoda iya abeji o ya gbe ibeji e amen amen o yo ti gbele yo kan se mo ni awon te wa abeji gan benkan ni agbaye o ya igba awon omo ologo ni en kode were were yesu o se mo gba yin de woju oluwa ko mo awon omo ologo ni en kode olohun o se o awon omo ni ato yin o se olohun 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 on ta fi ni pe lene idaduro mo leleyin loruko Jesu o ye gbe omo ra Jesu ami mi o ami ni wo ye amodun e bi bi bo si yo pe odun kan oluwa je won gbo august ni waju baba ma ti emi mimo e wa gbe omo yin se fu ami
anu ko mo ba iwo le ami Jesu anu Olorun ko mo bo ami Jesu anu Olorun ko ba owo ami Jesu anu Olorun ko ba oja ami Jesu igbese re ko ra anu ami Jesu akoju si ko ra anu ami Jesu akoju si ko ra ami Jesu ojo ko si ko ra ami Jesu gogo ibi to ba ti de laye emi mi mo Olorun ko Jesu ba ri anu ami Jesu ari ojure ri Olorun ami Jesu ari ogun Olorun ami Jesu ari ewa Olorun ami Jesu ileku eriko shu ami Jesu ami Jesu ogo ni femi memo hallelujah e pato fun Jesu bi dadi wa se nbo pato fun Jesu Jesus.